kánú àwọn ọmọ yín olówà olóko yín bẹ́ẹ̀ ni olóko yín nìṣà wọ́n á jẹ́ ọ̀kan náà ọ̀rọ̀ àgbáyé náà ń gbà lérú sì wá tọrọ àdúrà wọ́n á sì fi wá gbàdúrà tẹ́ bá ti sẹ́nu léyìí àdúrà tó lọ sí gbà yín lọ́wọ́ wá sọ lọ fún sàmà ìkọ̀sọ̀fẹ́ ìkàgbọ̀n náà ló wá pé àdúrà la nídìí kì í sọ ọ̀fẹ́ kọ̀ọ̀kọ́ fẹ́ dé ọ̀sọ̀fẹ́ lóòótọ́ pẹ̀lú kò ní wáyé àwọn onídìí àdúrà náà lọ́wọ́ àwọn àgbàdo ìgbìmọ̀ wáyé. Má tó wá mọ́ ọkùnrin yìí Kọ̀sọ̀fẹ́ kọ̀kọ́ fẹ́ rí náà. Amin waliya. Amin ubangiji. Amin. Wọ́n ní àgbáyé ìdúmọ̀. Wọ́n láwọn pẹ̀lú ọ̀kan nínú àwọn ọjọ́ máa kírun ní Jákàndé ilé Jákàndé sí Khalifa Àtànáwọ̀ Khalifa Àtànáwọ̀ Sheikh Hamza rí Sheikh Abdulrazil wọn ni wọ́n ti jọ́ lọ́mú pé èèyàn àwọn ni wọ́n àwọn ọjọ́ máa kírun lé Jákàndé wọ́n ní kọ́dà àánú àwẹ̀ àwọn ọjọ́ kígbe àwọn ọjọ́ sínú wọ́n lọ́wọ́ foríjì gbogbo àwọn àgbà tó ti lọ àyè náà wọ́n lọ́wọ́ kó foríjì wọ́n. Wọ́n ló kó àgbáyé ìdòmà ó kọ́ ńlá ni wọ́n ní nítorí pé àwọn ńláńlá náà ni wọ́n fi sáàyè náà àwọn ńláńlá náà ni wọ́n fi sáàyè náà wọ́n ní Khalifa ẹgbẹ́ mú wa mọ́ yín káwọn ṣàdúrà fún kọ́lọ̀ kó fún láyè fún wa wọ́n ti ṣàdúrà fún pẹ̀lú àyè wọ́n ní kọ́lọ̀ kó fún kójú olóore fún wọ́n ní pẹ̀lú ògùn ọlọ́run wọ́n ní pẹ̀lú ògbọ̀rọ̀ yóò lálùbáríkà fún wọ́n lọ́wọ́ fún láyé náà tá a lè wá dúpẹ́ padà pé àmọ́ dúpẹ́ wọ́n lè á tún dúpẹ́ rẹ̀ wọ́n láwọn náà ń bẹ lọ́wọ́ fún ikọ́ dààmú kójú orí kójú ojú lóore fún wọ́n ní kó mọ́ wá jẹ́ òpin ayé fún wọ́n ní kó lò ó sì gbádùn àyè náà kó rí ibi ṣe dáadáa fáyé wọ́n ní kó rí ibi ṣe dáadáa fáyé wọ́n ní wọ́n di ambassador méjì nù Lagos state Kwara state ẹlọ́wọ́ ìlàsílẹ̀ olójú méjì nù wọ́n lọ gbọ́dọ̀ farabalẹ̀ wọ́n ní kọ́lọ̀ kó ṣe nǹkan jọba ṣe fún wọn dáadáa wọ́n jù ní sí tipátì gbogbo ọmọ pàṣẹjú wa ní ọ ìtọ́jú Ìlọrin Emirates ní ọ gbogbo ní wọn kà lóko rẹ wọn kà lórí wọn wọn lóko rẹ tó wá ipò rẹ ọkọ tó gbé wá ọmọ wa gba àbá ńlá tó tún gbé wá ọkọ tó tún wá ń jẹ olóko ọba àbá ọba yìí lọ jẹ wọn náà lọ pé kágbọ́lọ̀ tóbi lórí ọ̀rọ̀ rẹ ni. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin walhamdulillahi rabbil alamin. Khalifa Àgbáyé kìlọ̀ Khalifa Àgbáyé kìlọ̀.
ẹ̀rọ kàlífà bẹ́ẹ̀ lọ ọ̀rẹ́ káwọ̀ ọ̀rẹ́ kún ló kọ́ ọba ọ̀rẹ́ káwọ̀ ọ̀rẹ́ dáṣẹ̀ ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ kàlífà bẹ́ẹ̀ lọ ọ̀rẹ́ káwọ̀ ọ̀rẹ́ káwọ̀. Wale kwa liva. Ọmọ ẹni wọlé sẹ́nu. Aiki.